Gbogbo àwọn láyé nka jàlá àwọn Benzema àwọn olóòtú nkan nkan bẹ́ yẹn tó fi dórí ògógó ọdúnladé nkan nkan mo ń promote wọn ẹnùgbà tó di pé nkan kan fún mi báyìí ẹ believe pé mo pe number Mr. Latin ní ìjẹta mo pe tẹ́mẹ̀fà kò pe kọ́ torí pé mọ̀ pé kò sówó lọ́wọ́ mi mo ṣe wá wò pé òun ó mọ̀ ń pa àṣẹ ṣe dáadáa kó mú mi lọ bí tán ti lè help mi tó gòyàn á pick padà ẹjọ́ torí ọlọ́run ẹ̀ ṣàánú mi bàbá ayé yín ò ní bàjẹ́ aṣọ ló kù dákùnbúlé kí lọ fẹ́ ká ṣe fún ọ̀rẹ́ rẹ gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ Pere wa ko si de ti ma so fun ija to fi je mi o fe baye mi je ni ko le fun mi ni toro ati ko bo ki fi je lolori buruku ba ran bi orun ogongo yi o rorun e ti a ma ke lo de ke ni nkan ta jo fa ta ma le ejo sira wa ninu aye se o le to be ni ewo bi o bo se wo mi bo ti lo sare awon olowo mo dari o eni ori yo di le ori lo yo mi lo ja ndele igba ta wa pada le se ni se mi lade owo mi se lade ori buruku le je ti iwo lade èmi ò léwèrè lè ládé ibi tó kù sílọ bàbá ẹ bá ń fún lẹ́pẹ̀ èsù ẹ máa lọ máa bọ̀ sí báyìí tó bá ẹ sí lọ bẹ́ẹ̀ kílẹ̀ ẹ wọ bàbá ẹ rí àgbọn kò sí wọn èsù náà lọ ti jọ ọbẹ̀ ẹ sunkún kẹ́rọ ọbẹ̀ ẹ lẹ́kún ẹ lẹ́kún sunkún náà lọ́rẹ̀ sunkún bàbá olórí kúkú lé ẹjẹ́ mọ̀ pẹ̀pẹ̀ èsù sí ọ̀sà bí wọ́n nílẹ̀ ìsú mi. Bóyá yahoo yahoo ọlọ́mọ jẹ́ kádàmù bàgà tó sọ omi sẹ́ẹ̀